Ẹ kú dédé ìwòyí gbogbo ẹ̀yin aláròjinlẹ̀. A fẹ́ gbìyànjú àti wo mẹ́fà nínú àwọn oríṣi ọ̀bọ tí Yorùbá mọ̀. Àkọ́kọ́ nínú wọn ni ìjímèrè. Ẹ mọ̀ pé Yorùbá máa pé ìjímèrè ní baba ọ̀bọ. Nǹkan tí Yorùbá rí tí wọ́n fi pé ìjímèrè ní baba ọ̀bọ kò yé èmi. Ìjímèrè ni olóyìnbó ń pè ní patas monkey. Patas monkey. Òun sì ni ó jẹ́ ọ̀bọ tó yára jù lágbàáyé. It is the fastest monkey on earth. Tí wọ́n bá ti rí i pé nǹkan kan tó lè pa wọ́n lára nílé wọn tí wọ́n sì wà nílẹ̀ báyìí, ẹsẹ̀kẹsẹ̀ ni wọ́n ó ti sá eré gungi tí wọ́n sì yára púpọ̀ gan. Làwọn bàbá wa nílẹ̀ Yorùbá fi ń sọ pé ìjímèrè tó lóun ò ní sáfájá ojú ajá ni ò tíì tó o. Ìjímèrè tó lóun ò ní sáfájá ojú ajá ni ò tíì tó. Èyí tí wọ́n bá rí ẹni tó ń dẹnu láì tí ì fojú winá àdánwò, wọ́n sọ pé ìjímèrè tó lóun ò ní sáfájá ojú ajá ni ò tíì tó. Ẹ wá jẹ́ ká lọ sí ẹlẹ́ẹ̀kejì. Yorùbá ń pe ọ̀bọ eléyìí ní òòyò tàbí olóyo. Àwọn olóyìnbó ń pè ní mona monkey. Òòyò fẹ́ jọ ìjímèrè ṣùgbọ́n wọ́n yàtọ̀. Àbájọ tí òwe Yorùbá kan fi pa àwọn méjèèjì pọ̀. Tí àwọn èèyàn bá ń sọ pé kánílágbájá ò tí ì kú ni, kò bá ṣe gbá, kò bá ṣagbọ̀n, kò bá ṣe yìí, kò bá ṣe tọ̀hún, àwọn Yorùbá ò ní eégún lágbájá ìbá wà ní ìbádìí ìjímèrè. Ṣé àwọn aṣáájú ẹ̀ ṣé wọ́n di olóyo rí ni? Tẹ́yìn sọ pé eégún lágbájá ìbá wà ní ìbádìí ìjímèrè. Ṣé àwọn aṣáájú ẹ̀ ṣé wọ́n di olóyo rí ni? Òòyò ẹni Yorùbá àwọn olóyìnbó ń mọ̀ sí mona monkey. Ẹ wá jẹ́ ká lọ sí ẹlẹ́ẹ̀kẹta tó gbajúmọ̀ dáadáa, ẹdun tàbí alákẹ́dun. Ẹdun yìí òun ni wọ́n fi máa ń kí àwọn ìbejì. Ọmọ ẹdun bẹ́lẹ́ jẹ́ orí igi ọ̀kan bá bí èjì ló wọlé tọ̀ mí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí wọ́n fi sọ wípé ẹdun ò lè jí ọ̀gẹ̀dẹ̀ gbé nígbó ká máa wá na ìbejì nílé. Pé a lè fi méjèèjì, a lè fi wọ́n wéra wọn láti lè fi bí wọ́n ṣe ń fi ẹdun àti ìbejì bí wọ́n ṣe ń lò wọ́n fúnra wọn hàn. Ẹdun ni olóyìnbó ń pè ní ursine colobus monkey. Àwọn a tún máa pè wọ́n ní white-thighed colobus monkey. Ẹ ti rí tí orí wọn ó dà funfun báyìí. Àwọn Yorùbá máa pé ojú kì í pọ́n ẹdun kó dẹni ilẹ̀, ojú ò ní pọ́n egúnnugún kó di ẹgbẹ́ adìyẹ. Ojú ò ní pọ́n ẹdun kó dẹni ilẹ̀, ojú ò ní pọ́n egúnnugún kó di ojúgbà adìyẹ. Báwọn Yorùbá ṣe máa ń sọ nìyẹn, torí ẹdun orí igi ni wọ́n máa ń gbé ní ọ̀pọ̀ ìgbà. Ẹ jẹ́ ká wo ẹlẹ́ẹ̀kẹrin ọ̀bọ tí Yorùbá ń pè ní òwe. Òwe ni olóyìnbó ń pè ní collared mangabe tàbí kí wọ́n pè ní red-capped monkey. Ọ̀bọ onífìlà pupa, torí pé ó dápọ́n lórí báyìí bí ẹni tó wọ fìlà pupa ni. Yorùbá nígbàgbọ́ pé ẹdun tí mo kọ́kọ́ sọ lẹ́ẹ̀kan tí orí tiẹ̀ funfun yẹn pé kì í ṣẹgbẹ́ òwe tí orí tiẹ̀ pupa. Èyí sì jẹyọ nínú àwọn òwe kọ̀ọ̀kan ní èdè Yorùbá bíi ibi tí alákẹ́dun bá ti rọ̀ tó fọwọ́ ṣẹ́, agbọ̀n la ó fi kó ọmọ òwe níbẹ̀. Ibi tí alákẹ́dun bá ti rọ̀ tó fọwọ́ ṣẹ́, agbọ̀n la ó fi kó ọmọ òwe níbẹ̀. Yín ni pé tí nǹkan kékeré kan bá fi ṣẹlẹ̀ sí ẹdun níbìkan, ṣé ẹ mọ̀ pé ẹdun náà ni Yorùbá ń pè ní alákẹ́dun. Tí ó bá fi pàdé ìjàmbá kan níbìkan, yín ni wípé ǹjẹ́ ó ṣe òwe níbẹ̀ yóò jù yẹn lọ. Wọ́n á tún máa sọ wípé ikú tó pa òwe ó ń pòwe fún alákẹ́dun. Ikú tó pa òwe ó ń pòwe fún alákẹ́dun. Ṣé ẹ mọ̀ bí kán máa sọ pé àràbà túnra mú odò ń gbárèrè, yín ni pé ikú tó bá ti lè pa òwe kálákẹ́dun náà máa múra o, which means òwe sì kéré sí ẹdun tàbí alákẹ́dun nínú ìgbàgbọ́ ti Yorùbá. Ẹ wá jẹ́ ká lọ sí ẹlẹ́ẹ̀karùn-ún tí Yorùbá ń pè ní akítì. Akítì ni olóyìnbó ń pè ní tantalus monkey. Yorùbá máa pé a kì í gba àkàkà lọ́wọ́ akítì, kì í ṣe àkàtà, àkàkà. Àkàkà ní ìlóṣò, kéèyàn máa lóṣò. Ṣé ẹ mọ̀ pé bẹ́ẹ̀ bá ti gbé ọ̀bọ sílẹ̀ yóò lóṣò ni. Ní Yorùbá fi sọ pé a kì í gba àkàkà lọ́wọ́ akítì, a kì í gba ilé bàbá ọmọ lọ́wọ́ ọmọ. Ẹ bá jẹ́ ká lọ sí ẹlẹ́ẹ̀kẹfà, òun ni àáyá.
àáyá ni olóyìnbó ń pè ní red colobus monkey. Ẹ mọ̀ gbọ́ àáyá bẹ́ sílẹ̀, ó bẹ́ sáré àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tẹ́ ẹ bá sì ti wo fídíò mi lórí àwọn elégbèdè yún chimpanzee, àáyá ni mo sọ fún yín pé àwọn elégbèdè máa ń pa jẹ gan tí wọ́n bá ti gungi, tí wọ́n bá ti fẹ́ lọ pa ọ̀bọ jẹ. Eléyìí jẹ́ 6 tí mo ní kí n mú wá lónìí nínú àwọn ọ̀bọ oríṣiríṣi tó wà ní ilẹ̀ Yorùbá. Ẹ ṣeun.